أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وأصحابه وسلم. أدوك فون ولوم أتروكاتي دفون وقاقب أساجو وعري وعلول في وعنبى محمد ولوم لكم مسابا كباقي أكيبوا وعفا ولاتو كدوكي láti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ débi tí wọ́n parí sí àtàwọn tí wọ́n tún máa padà máa kọ́ wa lẹ́kọ̀ọ́ àti gbogbo àwọn tá a ka tíra wọn àwọn tá a ń bẹ láyé inú wọn bá kẹ́ oníkẹta yé àwọn tó ń ti bọ́ sáà kíáma ẹkùn mọ́sá bá kẹ́ oníkẹta lè kíáma ọ̀làlá ìlàhà ìlọ́lọ́ àwa kí gbogbo àwọn mùsùlùmí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónìí lálejò gbogbo ibikíbi tá a bá ti ń gbọ́ wáyé pé assalamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. a tún síra wa létí ká tún pera wa sáké sí nǹkan tọ́lọ́wọ́n bá torí ẹ̀dá wa sáyé torí pé ọlọ́run ọba ó jẹ́ kó máa yẹ wa nínú àlúùlú ọ̀rọ̀ rẹ̀ yìí pé wà máa kọ́lá tó lè jẹ́ ìnà wa lẹ́yìn ìsàyí láàlẹ́ àbúrò ọlọ́run torí nǹkan méjì dá gbogbo àwọn ẹ̀dá sáyé bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn àlìjánú wọn ò torí nǹkan méjì dá wọn ìlàlẹ́ àbúrò bí kò sí pé ká máa jọ́sìn fún ọlọ́run ọba ìjọsìn yẹ bó lèmi àtẹ́sí wá ń ṣe ìjọsìn yẹ bó la ṣe ń mú wá bó la ṣe ń jọ́sìn fọlọ́run ọba ìjẹ́ àjọsìn fọlọ́run ọba bó ti tọ́ àti bó ṣe yẹ torí pé ọlọ́run ọba ni wà mẹ́ẹ̀ ómìrò ìlàlẹ̀ àbúdó lọ́hàn mo kò lè ṣí iná láhùdí ọlọ́run ò pa ẹ́láṣẹ̀ kankan ju pé ká ìjọsìn fún ọlọ́run ọba lọ mo kò lè ṣí iná láhùdí ní ìjọsìn gidi ìjọsìn tara ìjọsìn tásìn sí àgbẹ̀dùn tá à ń jọsìn fọlọ́run ọba ọlọ́run ní ká ṣe kí ni ká kírun fún akímí sọ́láta ẹ kírun wọ́n á tó zàkẹ́ta ẹ tún yọ zàkẹ́ tábà ní ká máa sọ̀rọ̀ nípa àlẹ́ ìbádà ní tá a máa sọ̀rọ̀ púpọ̀ jù lé lórí oní ẹ̀ ní irun kíkí torí pé irun yẹn ní òpin yà òun ló ṣe ìyàtọ̀ láàrin àwa tí a jẹ́ olùgbàgbọ́ òdodo àtàwọn tí wọn ò yí ṣe olùgbàgbọ́ òdodo tó bá rí bẹ́ẹ̀ òun tí ni ọjọ́ jímà ìkan nínú àwọn ìjọsìn tí ọlọ́run ọba ní ká wá sí láyé ọlọ́run ọba ní wàyídá núdìẹ́ ní sọ́ọ̀lá tí mi ń yá omi ìlújúmọ́ tẹ bá gbọ́ tí wọ́n pèpè irun níjọ́ jímà fàṣà ọ̀hún ilá dékérólọ́ ẹ̀dàgẹ̀rẹ̀ lọ síbi ìrántí ọlọ́run ọba wọ́n zẹ́rọ̀ níbẹ̀yà ẹ̀ta ẹ̀fì títà rírà ẹ̀fì kalẹ̀ dáàlì kọ́ mọ́ká ẹ̀rọ làkàn ilé ní fi ń lòrè fún yín nǹkan tó ń ta àlámú tẹ bá jẹun tó mọ bẹ́ẹ̀ òní tuntun ni jimá ẹjẹ ká dàgẹrẹ ẹjẹ ká jáde ká lọ jọ́sìn fún ọlọ́run ọba ẹjẹ ká lọ ṣe ojúṣe àdéhùn tá a bọ́ ọlọ́run ọba sí pé tá a bá dé láyé ìran lámà kí dáadáa lámà ṣe lágbèyí tọ́lọ ẹjẹ ká lọ ṣe kíni ẹjẹ ká lọ ṣe eléyìí ní ọjọ́ jimá gbogbo àwọn tó jẹ́ ojúṣe wa lágbègbè tọ́lọ ẹjẹ ká mú wa ẹjẹ ká wẹ̀ ká lọ lọ́fíńdà ká tètè dé jimá ká gun nana fila ká máa retí kútúbà ká farabalẹ̀ nígbàtí ìmọ̀ bá ń ṣe kútúbà fún wa eléyìí ni ó jẹ́ pé a ṣe jimá a sì sọdún láyọ̀ àtàláfíà ṣùgbọ́n rọ̀bìkà rọ̀bìrì ìzẹ̀tì àmàyàṣe fún wàṣẹ̀ àmọ́ àlàmùsọ̀lẹ́ ìnà alhamdulilayi rọ̀bìrì àmàyàṣe.